mulandu. Atishayira akaona mwana uyu adai. Padura ari kuko ishere kiri. Kiasi wa padura ari kuko ishere kiri. Kiasi wa padura ari kuko ishere kiri. Kiasi wa padura ari kuko ishere kiri. Yeah.
Thank you.
Io ho detto forse caro, ti ho detto che è forte, e io ho detto che non voglio fare questo. Io ho detto che a me non ti ho detto che non ti ho
I don't know.
Thank you.
Thank you.
Con Gesù Cristo mi ha cattura. Con lui passo. Ora che io se adoro a signore di sé, ma il modo che mi ha giù. E la cattura, papà, olio, ti muovi di taglio, taglio, fatti o tu, dopo il mio olio, te la devo giù come e la sola grande con Gesù. Olio, tu mangi lo dopo. Ọlọ́run ayérayé fún wọn dúró lópin. Nínú àwọn tí ó fi tayọ̀ tayọ̀ ká tí ò kó lópin ẹ̀mí wọn olúwa bá wa kà wá kà wọ́n mọ́ wọn. Wọ́n ti ṣàṣeyọrí lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ kábá. Àṣeyọrí nínú ìrìn àjò ìgbàgbọ́ olúwa rẹ̀ kó jẹ́ ìwọ̀ fún wọn. Nínú àwọn aláṣeyọrí lẹ́yìn tí ìgbàgbọ́ olúwa ká ìránṣẹ́ rẹ̀ yìí mọ́ wọn. Ká yá wa ayá wọn olúwa kà mọ́ wọn.
Thank you.
Thank you.
Thank you.
That's the way it's going. Thank you.
lórí àwọn ọmọ yín ẹ ò ní sọ fún. Lórí àdìdílé yín ẹ ò ní dààmú. Àwọn ọmọ yín, àwọn ènìyàn yín wọn ò ní dààmú lórí yín. Gbogbo ìdààmú tí dé bá ọmọ Ọlọ́run tí wọ́n fi sáko nínú àgbo kò ní dé bá yín. Ẹ ti wọnú àgbo Kristi. Ìgbò ní ká.
children, grandchildren, and everything that God has blessed you in the name of Jesus.
Jesus. Hold the step. Hold also the step.
wa ninu anu re fi ore ofe re julo saju wa ninu sise wa gbogbo da bo re ko wa ninu gbogbo ewu aye yi ni kai o gbogbo oluwa se wa le ni asibe ni oruko Jesu Kristi oluwa wa amen e ba lo bi alaafia Yes, sir. Yes, sir.